Alpha, Omega, Alpha, Omega. Ìwọ ni mo fìyìn fún o bàbá. Ìwọ ni mo fìyìn fún o. Alpha, Omega, màjò. Alpha, Omega. Ìwọ náà màjò. Alpha, Omega. Ìwọ ni mo fìyìn fún o bàbá. Mo rí ọjọ́ kìíní oṣù July. Ìwọ ni mo fìyìn fún o bàbá. Igi lẹ́yìn ọgbà mi, igi lẹ́yìn ọgbà mi, igi lẹ́yìn ọgbà mi, ẹ má ṣe o bàbá. Ṣùgbọ́n igi lẹ́yìn ọgbà mi, igi lẹ́yìn ọgbà mi, igi lẹ́yìn ọgbà mi, ẹ má ṣe o bàbá. Ẹ má ṣe o bàbá, ẹ má ṣe o bàbá. Fòrè rẹ lórí ayé mi, ẹ má ṣe o bàbá. Fòrè rẹ lórí ilé mi, ẹ má ṣe o bàbá. Fòrè rẹ lórí iṣẹ́ mi, ẹ má ṣe o bàbá. Lórí ọkọ, lórí ọmọ, lórí ẹbí, lórí ara, ẹ má ṣe o. Ẹ pa wá mọ́ láti January wá, ẹ má ṣe o bàbá. Igi lẹ́yìn ọgbà mi, igi lẹ́yìn ọgbà mi, igi lẹ́yìn ọgbà mi, ẹ má ṣe o bàbá. Alpha o, mo dúpẹ́ o, má ṣe báyìí. Omega, mo mọ̀ pé wá o. Fún májẹ̀mú ìkà ènìyàn tó yẹ lórí mi, pariwo sókè. Alpha, mo dúpẹ́ o, màjò. Omega, mo mọ̀ pé wá o. Fún májẹ̀mú ìkà ènìyàn tó yẹ lórí mi. Bàbá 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 àgbà o. Bàbá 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 àgbà bàbá àgbà o. Bàbá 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 àgbà o. Bàbá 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 àgbà. Kò má ṣe lómìíràn lẹ́yìn rẹ̀ àfiwọ́ bàbá. Bàbá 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 àgbà. Bàbá àgbà arúgbó ọjọ́. Bàbá àgbà arúgbó ọjọ́. Arúgbó ọjọ́ o, èmi ọmọ rẹ ló kí ọ. Ẹ káàbọ̀ sà, ẹ káàsán sà. Bàbá àgbà arúgbó ọjọ́. Bàbá àgbà arúgbó ọjọ́. Arúgbó ọjọ́ o, èmi ọmọ rẹ ló kí ọ. Bàbá àgbà arúgbó ọjọ́. Ìwà ló yẹ láti gba ògo. Ìwà ló. Bàbá àgbà ṣe báyìí. Bàbá àgbà arúgbó ọjọ́. Arúgbó ọjọ́. Bàbá àgbà bàbá àgbà. Bàbá àgbà arúgbó ọjọ́. Arúgbó ọjọ́. Bàbá àgbà arúgbó láíláí. Ìwà ló yẹ láti gba ògo. Ìwà ló yẹ. Mo ní bàbá kan, bàbá ara tó mọ iyì ọmọ. Mo ní bàbá kan, bàbá ara tó mọ iyì. Ayérayé ni bàbá mi o, bàbá ara tó mọ iyì ọmọ. Kò fi mí ṣeré o. Àníṣe, ó ń gbọ́ àdúrà mi o, bàbá àgbà tó mọ iyì ọmọ. Ó fún mi láyọ̀, bàbá ara tó mọ iyì ọmọ. Kò fi mí ṣeré o, bàbá ara tó mọ iyì. Ẹ wá wo, ẹ wá wo, ẹ wá wo gbogbo ayé. Ẹ wá wo olùgbàlà, ọlọ́wọ́ gbọgbọrọ. Tí ìyá ọmọ rẹ̀ lọ́sìn ayé. Ẹ wá wo olùgbàlà tó sáyé mi di rere. Ìjọ ń bẹ lẹ́sẹ̀ mi o, ayọ̀ ń bẹ lọ́kàn mi o. Ẹlẹ́dàá mi ò máa jàre, kò wá mú mi jèrè. Nínú oṣù títí yìí Olúwa, jẹ́ ń jèrè nípa tara, jẹ́ ń jèrè nípa tẹ̀mí, jẹ́ ń jèrè nínú iṣẹ́ mi, ní gbogbo ọ̀nà mi gbogbo. Olúwa jẹ́ ń jèrè sẹ́. Ìjọ ń jẹ lẹ́sẹ̀ mi o, ayọ̀ ń bẹ lọ́kàn mi. Ẹlẹ́dàá mi ò máa jàre, kò wá mú mi jèrè. Bàbá, mo dúpẹ́ oore rẹ, ṣé o dúpẹ́? Bàbá, mo dúpẹ́ oore rẹ. Lórí ayé mi o, mo dúpẹ́ oore rẹ. Lórí ilé mi o, mo dúpẹ́ oore rẹ. Lórí iṣẹ́ mi o, mo dúpẹ́ oore rẹ. Ẹ ṣé o. Ẹ ṣé, máa fò sókè. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé bàbá. Ẹ mà ṣé o. Ẹ ṣé. Ọlọ́run mo yìn ọ́ o. Olúwa ẹ mà ṣé o. Olúwa mo yìn ọ́ o. Mo mọ̀ pé January wá o. Mo mú ti February wá o. Àtọ́pẹ́ March o. Ọpẹ́ April o. Ọpẹ́ May o. Mo tún mọ̀ pé June wá. Àtúntò tẹ máa ṣe lóṣù yìí. Nínú ayé mi o. Ẹ ṣé. Nínú ilé mi o. Olúwa ẹ mà ṣé o. Ẹ ṣeun. Ẹ mà ṣé o. Ẹ ṣeun ṣeun. Bàbá olùtọ́jú ènìyàn. Sálárẹ̀ náà rẹ̀. Máṣe báyìí. Jésù olùtọ́jú ènìyàn. Bàbá rẹ̀. Sálárẹ̀ náà rẹ̀. Bàbá olùtọ́jú ènìyàn o. Sálárẹ̀ náà rẹ̀. Olùtọ́jú mi. Jésù olùtọ́jú ènìyàn o. Sálárẹ̀ náà rẹ̀. Sálárẹ̀. Òṣìbàrẹ̀. Sálárẹ̀ màjò. Òṣìbàrẹ̀. Ayérayé ṣẹ̀dárùn. Sálárẹ̀ rẹ̀ o. Sálárẹ̀. Òṣìbàrẹ̀. Sálárẹ̀ Olúwa.
òṣùpá rẹ̀ ayérayé àṣẹdá ọ̀run sára rẹ̀ rèé o mímọ́ mímọ́ mo ṣe bàrẹ̀ bàbá mo ṣe bàrẹ̀ bàbá olórí ayé mo jù bàrẹ̀ o mo ní màá ṣe bà ọba ńlá mo ṣe bàrẹ̀ bàbá mo ṣe bàrẹ̀ bàbá mo ṣe bàbá mo ṣe bàrẹ̀ mímọ́ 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 ọba tó dá mi sí bàbá mo ṣe bàbá mo ṣe mímọ́ mímọ́ mo ṣe bàrẹ̀ bàbá mo ṣe bàrẹ̀ èmi àjọ orí fàdà mi yáwó èmi àjọ inú Jésù àdùn sí mi o ìjọ ń bẹ lẹ́sẹ̀ mi ò máa jó ìwọ kọ́ orí ń bẹ lẹ́nu mi ò máa kọ́ ayọ̀ ń bẹ lọ́kàn mi ò máa yọ̀ máa jó torí Jésù mi wà láàyè o Olúwa ṣe Ọlọ́run ló tọ́jú èmi àti tí wọ́n mọ̀ pé ogun ayé pọ̀ ṣùgbọ́n Jésù ju gbogbo ogun ayé mi àti ẹ lọ ó ní tújú ká ó ní kí n ná ayé ẹ máa rí ìpọ́jú ṣùgbọ́n tújú ká mi ti ṣẹ́gun ayé ṣe báyìí kò fọ̀rọ̀ mi jẹ́ fara kò fọ̀rọ̀ mi jẹ́ fara kò fọ̀rọ̀ mi falẹ̀ rárá kíákíá ló bá mi ṣe wéréwéré ló ṣe yọrí kò fọ̀rọ̀ mi jẹ́ olóore ni bàbá o olóore ni bàbá tó dá mi ká ìjọ ẹ̀dá ká mo yí ká ọ̀tún ká mo yí ká òsì ká mo pa búrúbúrú níwájú olórí ayé ká bíyà ò sí o ẹ ṣé o mímọ́ mímọ́ ẹ máa ṣe o ẹ ṣé o lórí ayé wa àwa yìí o lórí ilé wa àjùbàrẹ̀ o ẹ ṣé o lórí ayé wa lórí ilé wa lórí iṣẹ́ wa mímọ́ mímọ́ ẹ máa ṣe o ẹ ṣé o ìjọ kí n bàjọ́ fún bàbá ara kí n bàdá fún bàbá ìwọ náà máa jíjọ́ ọ̀pá ọ̀tún bóyá lórí wa ara kí n bàdá máa jíjọ́ ọ̀pá ọ̀sìn bóyá yẹ wọn ara kí n bàdá fún wa ìjọ kí n bàjọ́ o ara kí n bàdá o ìjọ lèmi ò máa jó ẹ̀rín lèmi ò máa rí olùgbàlà ti dá mi láre ọ̀tá máa yọ̀ o ìjọ lèmi ò máa jó ẹ̀rín lèmi ò máa rí olùgbàlà ti dá mi láre hallelujah èmi kò lè ṣe kémi má yin Olúwa ó ti di bárakú èmi kò lè ṣe kémi má yin Olúwa o torí pé bàbá mi ló jẹ́ Ọlọ́run wa àgbàlagbà o ẹlẹ́dàá mi ló jẹ́ Ọlọ́run wa àgbà òye èmi kò lè ṣe kémi má yin Olúwa o hallelujah o ìjọ ọpẹ́ rẹ̀ dá ìjọ ọpẹ́ mi rè é alààyè yìn Olúwa lógo sọpẹ́ ògo ẹni ọpẹ́ rẹ̀ dá ẹni ọpẹ́ mi rè é ọ̀yàyà ọpẹ́ rẹ̀ dá ọ̀yàyà ọpẹ́ mi rè é ìjọ ọpẹ́ mi rè é òun ò fi gbólúwa ga gógó ẹ̀yin bàbá gógó ẹ̀yin bàbá èmi àdúpẹ́ máa forí balẹ̀ máa gbé bàbá ga èmi àdúpẹ́ máa forí balẹ̀ ó yá ẹ̀yin o ẹ̀yin bàbá ẹ̀yin o lórí ayé wa o lórí ilé wa o lórí iṣẹ́ wa o lórí ẹbí ará gbogbo ó dá wa sí tòní o ẹ̀yin o ẹ̀yin bá ẹ̀yin o ẹ̀yin bá ẹ̀yin o ẹ̀yin bàbá yín bàbá yín bàbá èmi ò fàyọ̀ yín bàbá yín bàbá yín bàbá èmi ò fàyọ̀ ẹ̀yin o ẹ̀yin bàbá ẹ̀yin bàbá àràmàdà lóore bàbá ṣe báyìí lè tó àràmàdà lóore Jésù ṣe báwo ló ṣe tó báwo ló ṣe tó báwo ló ṣe tó báwo ló ṣe tó àràmàdà lóore bàbá ṣe báyìí ó tó báyìí ó jù bẹ́ẹ̀ lọ ó tó báyìí ó tó báyìí ó jù bẹ́ẹ̀ lọ ó tó báyìí ó jù bẹ́ẹ̀ lọ ọpẹ́ mi ò tó ẹ bá mi dúpẹ́ ọpẹ́ mi ò tó ẹ bá mi dúpẹ́ àràmàdà oore Olúwa ṣe báyìí ló tó àràmàdà oore Olúwa ṣe báyìí ló tó hallelujah ẹni bá dúpẹ́ orí àná adúrò mìíràn gbà orí ara ọ̀tọ̀ lè tọ́nà bá ṣe fíìmù àti ẹ ló ṣe torí pé àti mọ́pẹ́ wá lórúkọ Jésù àmín.